From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, NRC denies shutdown of Edo train station after passengers kidnap. Janaza prayer for late Kwara Assembly leader to hold today in Ilorin. On the foreign scene, single-use cutlery and plates to be banned in England. In business news, cash withdrawal limit begins today. And in the world of sports, injured Iwobi to return to action in February against Arsenal. A very good afternoon to you and thank you for joining us on today's edition of the News on the Hour on Diamond 88.7 FM Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Disinfect your environment regularly. Limit close contact with infected people. Your good health is important to us. This message is from Diamond 88.7 FM Ilorin. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining Supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme. Addresses of all nominated candidates yesterday followed the conduct of primaries and completion of the nomination exercise by political parties. The list published contains the names of candidates validly nominated for the national elections at the close of the party's primaries and the period earmarked for withdrawal and substitution of candidates. The final list, which contained the names of presidential candidates such as Atiku Abubakar of the People's Democratic Party, Bola Tinubu of the All Progressives Congress, Peter Obi of the Labour Party, and Rabiu Kwakwanso of the New Nigeria People's Party, also contained the names of Senator Godswill Akpabio from Akwa Ibom State and Senator Peter Nwaboishi of Delta State, as well as Bashir Machina, who replaced Senate President Ahmad Lawan. The Nigerian Railway Corporation (NRC) has dismissed reports of the suspension of train services on the Itape-Warri axis following an attack by gunmen on Ekehe train stadium in the Gwebe local government area of Edo State. The managing director of the NRC, Fidat Okiria, in a telephone interview said that the train services have not been suspended, contrary to reports making the rounds. Okiria confirmed that there was an attack which the police and the NRC are currently looking into, but said the incident has not disrupted operations at the station. Meanwhile, soldiers, police personnel and vigilantes are currently tracking the abductors of no fewer than 31 train passengers who were whisked away from the Tommy Kimi train station, Igwebe, Edo State on Saturday. Among the victims of them are the manager of the station, Godwin Okpe, head of security of the station, simply identified as Ihayere, and 29 other passengers. The managing director and chief executive of the Nigerian Railway Corporation, Fidet Ohiria, confirmed to newsmen that security agencies were on the trail of the abductors, believed to be armed herdsmen. The incident is coming 10 months after bandits attacked the Abuja-Kaduna train service, killing 14 passengers and abducting 65 others who were released after spending months in captivity and paying ransoms. Meanwhile, an unrest has been reported in the Ojota area of Lagos today as some Yoruba Nation members held a rally to press for self-determination. Based on videos and photos shared on social media, Ojota was the scene of a clash between the police and members of the group. A source who told Foundation for Investigative Journalism that two groups suspected to be the Oodua People's Congress and Yoruba Nation agitators clashed in the early hours of today, resulting in one casualty, added that police arrived at the scene and shot tear gas to disperse the crowd. When contacted, the Lagos State Police Public Relations Officer Benjamin Undeyi said normalcy had been restored, but he could not give details at that press time.
And still on the local scene, students of the Polytechnic Ibadan in Oyo State today protested the hike in hostel refusal fees by the management of the institution. The students in their hundreds reportedly blocked the school gate and the ever-busy Songo Poly junction, thereby causing gridlock before heading to the state secretariat, Agodi, Ibadan. All the roads within the secretariat have also been blocked. It was gathered that the hostel refusal fee was initially 5,000 naira before the management increased it to 15,000 naira. Janaza, a Muslim funeral prayer for the late majority leader of the Kwara State House of Assembly, Honorable Oloyede Abubakar Magaji, has been slated for 4 p.m. today at Magajin Geri Family House in Surulere area of Ilorin, the capital of the state. The State Assembly disclosed this in a statement signed today by the Chairman, House Committee on Information, Youth, Sports and Tourism, Honorable Awolola Olumide Ayokunle. The Ninth State Assembly, which regretted the demise of the late Honorable Oloyede earlier today after a brief illness, prayed that Allah repose his soul in Jannat al-Firdaus. The late leader of the Assembly, aged 57, represented the Ilorin Central constituency on the ticket of the ruling All Progressives Congress, APC, and had ambition for a second term in the 2023 general election. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We take a short time out. When we return, we'll bring you foreign, business, and then sports news. To stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just tuned in and joining us, you're listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, single-use items like plastic cutlery, plates and trays will be banned in England, the government has confirmed. It is not clear when the ban will come into effect, but it follows similar moves already made by Scotland and Wales. Environment Secretary Therese Coffey said the move would help protect the environment for future generations. Campaigners welcomed the ban but called for a wider-ranging plastic reduction strategy. And that's it on the foreign scene. In business news, the Central Bank of Nigeria, CBN's policy on restriction on daily cash withdrawal takes off across the country today, Monday, January 9th. In this new arrangement, the maximum weekly limit for cash withdrawals across all channels by individuals and corporate organizations is now 500,000 naira and 5 million naira respectively. Individuals or organizations that have a compelling need to withdraw above the approved limits to transact legitimate businesses will have to pay a processing fee of 3% and 5% respectively. And that's it in business news. In the world of sports, Everton midfielder Alex Iwobi is expected to return to action against Arsenal February 3rd after being ruled out for 3 weeks after damaging his ankle ligaments during Friday's 3-1 defeat to Manchester United in their FA Cup third-round clash. The 26-year-old former Arsenal player damaged his ankle ligaments following a nasty challenge by Tyrell Malaysia in the 47th minute. After undergoing a scan yesterday, it was revealed that the Nigerian would not spend a prolonged period on the sidelines receiving treatment. The injury is a further blow to Everton, who dropped into the Premier League relegation zone after a heavy home defeat by Brighton last week. And that's it in the world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. NRC denies shutdown of Edo train station after passengers kidnapped. Janaza prayer for late Kwara Assembly leader to hold today in Ilorin. On the foreign scene, single-use cutlery and plates to be banned in England. In business news, CBN cash withdrawal limit begins today. And in the world of sports, injured Iwobi to return to action in February against Arsenal. Did you know? On the 9th of January in 2015, it was recorded that following the Boko Haram massacre in the town of Baga, 7,300 Nigerians
fled Borno State to neighboring Chad, while over 1,000 were trapped on the island of Kangala in Lake Chad. Diamond FM says, free yourself from mental slavery. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Abdulafiz Oyewole. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining Supreme station. To have a wonderful rest of the day. The best sounds on radio. Diamond FM, shining supreme. lọ́dún tá a wà yìí o a máa ṣoríire ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. òdodo ọ̀rọ̀ ni Ìlọrin planu níléeṣẹ́ tí pọ́ǹpì concept gbé kalẹ̀ báyìí o. fáfàní ẹ̀yin òṣìṣẹ́ ìjọba àtàwọn olókoòwò kéékèèké ilẹ̀ wa tó wà lóko olówó 70,000 naira lẹ́ẹ̀kọ̀ọ̀kan san fún ilẹ̀ plọ̀tì kan ẹ wá máa san 20,000 naira lóṣooṣù fún ogún oṣù 20 months àpapọ̀ rẹ̀ àwa jẹ́ 470,000 naira péré. ṣẹ́yìn náà rí pé rọrùn ló bá dé. ilẹ̀ wa tó wà lókè òyì ní 480,000 naira. tẹ́ bá ti ń ra plọ̀tì kan bẹ́ẹ̀ lẹ́wọ̀n máa gba símẹ́ǹtì àpò mẹ́wàá lọ́fẹ̀ẹ́. Land Bank tó wà ní Elémèrè. ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 199,000 naira péré ni. àǹfààní yìí ti bẹ̀rẹ̀ báyìí. ó di February 28 ọdún ìkó tó parí. ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Yidi Road Ìlọrin. telephone 08052888552. T-Pump Concept, developer that cares. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ẹ káàsán àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lámúdíṣe tí gbọ̀yìn wọ̀nyí ni àwọn kókó tí ń bẹ nínú ìròyìn náà. àjọ elétò ìrìnnà ojú irin ṣe ìròyìn kan tó sọ pé wọ́n ti dá ìgbòkègbodò ọkọ̀ ojú irin dúró nítorí ìṣẹ̀lẹ̀ ìjínigbé. àdúrà ìsìnkú olóògbé tí ó jẹ́ ọ̀kan gbòógì nílẹ̀gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara yóò wáyé lónìí nílùú Ìlọrin. ìròyìn ilẹ̀ òkèèrè lílo àwọn ṣíbí àti ohun èlò ìjẹun oníke ni wọ́n fòfin dè nílẹ̀ Gẹ̀ẹ́sì. ìròyìn okòòwò báńkì àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà yóò bẹ̀rẹ̀ ètò ìlànà òfin iye owó tí ẹnìkọ̀ọ̀kan lè gbà lónìí. ìròyìn eré ìdárayá Alex Iwobi yóò padà sí orí pápá ní oṣù keje nígbàtí ikọ̀ rẹ̀ ó gbéná wojú ikọ̀ Arsenal. ẹ káàsán ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí gbọ́ àwọn ìròyìn wa ní Diamond 88.7 FM Ìlọrin. Olóyèdé Seyi Jacob ní oníròyìn yín. ẹ tún lè gbọ́ wa lórí ìtàkùn ẹ̀rọ ayélujára www.diamondfm.net. ẹ lè rí wa wò lórí Facebook Diamond 887 FM àti YouTube Diamond FM Ìlọrin. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún yóò dé sí etí gbọ́ yín lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. ìwọ wọn ló bẹ̀rẹ̀ síbẹ̀ o. ẹ mọ̀mọ́ bínú kíní ọ̀hún ti bà mí ńlẹ̀ ni. ìgbà tó wá bọ̀ ńlẹ̀ ńkọ́ ṣébi tó yẹ kó ṣe gá sínú o tiẹ̀ mọ̀ pé bí esin bá fi lè gbé kíní ọ̀hún tó sì bà lé oúnjẹ lòmíì ó lè fo ní irú àìsàn ni èyí tó ṣe ń dá o. ó yá àfira kó bó ti ṣe kúrò ń bẹ̀ ń. ẹ mọ̀ bínú o mọ̀mọ́. ẹ rí nǹkan awíwíwí afọ̀fọ̀fọ̀ pé ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo ẹ jẹ́ ká yàgò fún ìwà ọ̀bùn tó bá lè dárùn ohun àìsàn sílẹ̀ láyìíká àti àgbègbè wa bẹ́ẹ̀ bá a wá kẹ́fẹ́ ẹnikẹ́ni tàbí ẹnìkan pé ó ń dalẹ̀ tàbí ṣe gáàsà yìíká yín ẹ tètè kìlọ̀ fún kọ́mọ̀ bá fi tiẹ̀ kó bá ti yín torí bí ara lẹni bá ń jẹ kòkòrò tá ò bá wí fún rẹ́rẹ́ rẹ̀ kò ní jẹ́ ká sùn ẹ jẹ́ ká yìíká àti àgbègbè wa máa wà ní ìmọ́tótó nígbà gbogbo. ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ìròyìn ọ̀hún rè lẹ́kùnrẹ́rẹ́. níbàámu pẹ̀lú òfin ètò ìdìbò ọdún 2022 abala kejìlélọ́gbọ̀n ẹsẹ̀ kínní
apá rẹ̀ kẹjọ àjọ elétò ìdìbò nàìjíríà ti ṣe àgbéjáde ìlànà ètò ìdìbò gbogbogbò ọdún 2023 bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe àgbéjáde orúkọ àwọn òǹdíje dupò ààrẹ àti ilé ìgbìmọ̀ asòfin tó ń ṣojú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan nínú ètò ìdìbò ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kejì ọdún 2023 tí a wà yìí. Àgbéjáde orúkọ gbogbo òǹdíje wáyé lẹ́yìn àyẹ̀wò fínífíní ìdìbò kò mẹ́sẹ̀ ó yọ àti àsìkò ṣíṣe àtúnṣe àti àyípadà sí orúkọ. Àtẹ̀jáde orúkọ àwọn òǹdíje dupò ààrẹ ṣàfihàn òǹdíje lẹ́gbẹ́ òṣèlú PDP Àtíkù Abubakar, Bọ́lá Tinubu lẹ́gbẹ́ òṣèlú APC, Peter Obi lẹ́gbẹ́ òṣèlú Labour, Rabiu Kwakwanso ti ẹgbẹ́ òṣèlú NNPP. Orúkọ Godswill Akpabio hàn lórí orúkọ òǹdíje dupò sẹ́nítọ̀ nípínlẹ̀ Akwa Ibom, Peter Nwabioshe ti ìpínlẹ̀ Delta àti Bashir Machina tó rọ́pò ààrẹ ilé ìgbìmọ̀ asòfin Ahmad Lawan. Àjọ elétò ìrìnnà ojú irin Nàìjíríà NRC ti sẹ́ ìròyìn kan tó ń jà ràìnràìn pé wọ́n ti dá ìrìnnà ojú irin láti Ìtàpè sí Warri dúró látàrí ìkọlù àwọn agbébọn jà ibùdó ojú irin tí wọ́n ṣe sí ibùdó ọkọ̀ ojú irin ní Ekehan níjọba ìbílẹ̀ Ìgbú Ebem nípínlẹ̀ Edo. Adarí àjọ NRC Fidet Okiria ni ó sọ̀rọ̀ ọ̀hún níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ó sọ di mímọ̀ wípé àwọn kò tí ì dá ìrìnnà ojú irin dúró. Okiria fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé ìkọlù àjọ elétò ìrìnnà ojú irin àti àwọn ọlọ́pàá ni wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lórí ìkọlù tó wáyé ọ̀hún, ṣùgbọ́n kò dí ìgbòkègbodò ọkọ̀ ojú irin lọ́wọ́ níbùdó ọkọ̀ ojú irin. Àwọn òṣìṣẹ́ ológun, ọlọ́pàá àti fìjìláńtì ti ń fimú fínlẹ̀ nílépa àwọn tó jí àwọn èèyàn kó ní ibùdó ojú irin. Àwọn èèyàn tí wọ́n jí kó ọ̀hún lọ síbi mọ́kànléníọgbọ̀n ní ibùdó ọkọ̀ ojú irin Tom Ikimi, Ìgú Eben, ìpínlẹ̀ Edo lọ́jọ́ Sátidé. Lára àwọn tí wọ́n jí gbé ní alákòóso ibùdó ọkọ̀ ojú irin ọ̀hún Godwin Ọpẹ́, olórí ẹ̀ṣọ́ ibùdó ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ìkáyèrè àti àwọn mọ́kàndínlọ́gbọ̀n mìíràn. Adarí àgbà lájọ tó ń bójútó ìrìnnà ojú irin ní Nàìjíríà Fidel Okiria ṣàlàyé fún àwọn oníròyìn pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ń lépa àwọn tó jí àwọn èèyàn kó níbùdó ọ̀hún tí wọ́n sì ń sọ di mímọ̀ wípé wọ́n ń fura sí pé àwọn darandaran tí wọ́n jẹ́ darandaran ló jí wọn kó. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lẹ́yìn oṣù mẹ́wàá tí àwọn agbésùnmọ̀mí kọlu àwọn èrò ojú irin tó ń lọ láti Àbújá sí Kaduna, níbi tí wọ́n ti pa ènìyàn 14 tí wọ́n sì gbé 75 wọgbó lọ, tó jẹ́ pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù ni wọ́n tó rí wọn gbà kalẹ̀. Rògbòdìyàn ṣẹlẹ̀ ní agbègbè Ọjọ́ta ìpínlẹ̀ Èkó lónìí látàrí ìwọ́de àwọn ọmọ ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní ọmọ orílẹ̀-èdè Yorùbá lówùúrọ̀ yìí. Gẹ́gẹ́ bí àfihàn fọ́nrán àti fọ́tò orí ẹ̀rọ ayélujára, ó ṣàfihàn ìkọlù láàrin àwọn agbófinró àti àwọn ẹgbẹ́ ọ̀hún. Orísun ìròyìn kan tó bá àwọn akọ̀ròyìn tó ń ṣèwádìí ìṣẹ̀lẹ̀ sọ̀rọ̀ sọ di mímọ̀ pé àwọn tí wọ́n fura sí pé ẹgbẹ́ OPC àti àwọn tí wọ́n ń jà fún ìdádúró orílẹ̀-èdè Yorùbá ni wọ́n kọjú ìjà síra wọn nídàjí òní, èyí tó fa ìfarapa ẹnìkan. Ó ṣàlàyé síwájú sí i pé àwọn ọlọ́pàá ló tètè dé sí ibi ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti tú wọn ká pẹ̀lú gáàsì tajútajú tí wọ́n fi ẹsẹ̀ àlàáfíà múlẹ̀. Alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin sọ pé ohun gbogbo ti ń lọ ní mẹ̀lọmẹ̀lọ padà lágbègbè ọ̀hún, ṣùgbọ́n kò tí ì lè sọ púpọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà lásìkò tí àwọn oníròyìn fi ń kó ìròyìn jọ. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogboǹṣe poli Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́ fi ẹ̀hónú wọn hàn lórí àlékún tó bá owó ilégbèé akẹ́kọ̀ọ́. Àwọn akẹ́kọ̀ọ́ tú jáde lọ́gbọ̀n wọ́n di àwọn ẹnu ọ̀nà àbáwọlé àti oríta Sango sí poli, èyí tí ó fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ fún àwọn awakọ̀ tó ń lọ sí ilé ìjọba ní Agodi Ìbàdàn. Gbogbo ọ̀nà tó wọnú sẹkítẹ́ríàtì ọ̀hún ló di pínpín. Ìròyìn fi yé ni pé ẹgbẹ̀rún 5 ni wọ́n ń san tẹ́lẹ̀ lówó ilégbèé akẹ́kọ̀ọ́. Àwọn aláṣẹ ni wọ́n fi kún owó ọ̀hún tó fi di ẹgbẹ̀rún 15 náírà, èyí tí kò dùn mọ́ àwọn akẹ́kọ̀ọ́ nínú.
jànáza ètò àdúrà ìsìnkú olórí ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó pọ̀ jù nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara ọ̀nàrẹ́bù Ọláwọyìn Abubakar Mọ́gàjí yóò wáyé láago 4 ìrọ̀lẹ́ òní ní ilé ẹbí Mágàjíǹgèrè Sùúrùlérè Ìlọrin. Ilé ìgbìmọ̀ asòfin ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ ọ̀hún nínú àtẹ̀jáde tí ọ̀nàrẹ́bù Awólọ́lá Olúmídé Ayọ̀kúnlé alága ìgbìmọ̀ ilé lórí ètò ìròyìn ọ̀rọ̀ ọ̀dọ́ eré ìdárayá àti ìrìn àjò afẹ́ buwọ́lù. Ilé ìgbìmọ̀ asòfin kẹsàn-án kẹ́dùn ikú olórí nílé ìgbìmọ̀ ọ̀hún tó dágbére fáyé lẹ́ni ọdún 67 sí ojú ẹni tí ó ń ṣojú ẹkùn àárín gbùngbùn ìlú Ìlọrin lẹ́gbẹ́ òṣèlú APC àti pé ó sì ń gbèrò láti díje dupò lẹ́ẹ̀kejì nínú ètò ìdìbò gbogbogbò ọdún 2023. Bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lẹ̀ ń tẹ́tí sí ní Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn ọ̀hún yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Àròyìn kẹ́ máa kúrò ńbẹ̀. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà, ìròyìn ń tẹ̀ síwájú. Ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n máa fòfin de lílo àwọn ohun èlò ìjẹun bíi ṣíbí oníke, abọ́ oníke àti tírè oníke nílẹ̀ Gẹ̀ẹ́sì. Ìjọba ló fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀. Kò tí ì sọ ìgbà tí ìfòfindè ọ̀hún yóò bẹ̀rẹ̀, ṣùgbọ́n ó tẹ̀lé ìlànà òfin èyí tó ti wáyé ní Scotland àti Wales. Akọ̀wé ètò àyíká nílẹ̀ Gẹ̀ẹ́sì Theresa Coffey sọ pé ìgbésẹ̀ ọ̀hún yóò túbọ̀ dáàbò bo àyíká sí lọ́jọ́ iwájú. Àwọn olùpolongo fọwọ́ sí ìfòfindè lílo ike nílẹ̀ Gẹ̀ẹ́sì. Ìròyìn okòwò. Òfin àti ìlànà báńkì àpapọ̀ Nàìjíríà CBN lórí iye owó tó pọ̀jù tí ẹnìkọ̀ọ̀kan lè gbà lójúmọ́ nílé ìfowópamọ́ ti bẹ̀rẹ̀ ìfẹsẹ̀múlẹ̀ lónìí Monday ọjọ́ 9 oṣù kìíní ọdún. Nínú ìlànà tuntun yìí, owó tí ẹnìkọ̀ọ̀kan lè gbà lọ́sẹ̀ jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 500 náírà. Iléeṣẹ́ ńláńlá lè gba mílíọ̀nù 5 lọ́sẹ̀ kan bí ó bá pọn dandan kí iléeṣẹ́ tàbí ọlọ́dọọni ó gbà ju iye owó tí báńkì àpapọ̀ là kalẹ̀ yìí lọ fún ìnáwó tó ṣe pàtàkì tó sì bá òfin mu. Onítọ̀hún yóò san owó ìyọ̀ǹda. Ọlọ́dọọni yóò máa san 1/3 iye owó tí wọ́n bá nílò. Bẹ́ẹ̀ ni àwọn iléeṣẹ́ yóò máa san 10% iye owó tí wọ́n bá fẹ́ gbà gẹ́gẹ́ bí iye owó ìyọ̀ǹda. Ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù nípò àárín gbùngbùn ikọ̀ Everton Alex Iwobi nírètí wà pé yóò gorí pápá padà nífẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ Arsenal lọ́jọ́ 3 oṣù kejì ọdún yìí lẹ́yìn tó ti gbóríjòkó wòran fún ọ̀sẹ̀ 3 látàrí ìfarapa kókósẹ̀ tó ní lọ́jọ́ Jímọ̀ tí ikọ̀ rẹ̀ ṣubú sọ́wọ́ ikọ̀ Man City láyò 3-1 nídíje FA Cup. Agbábọ́ọ̀lù ẹni ọdún 26 tó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ níkọ̀ Arsenal ni ó ṣẹ̀ṣẹ̀ ní kókósẹ̀ rẹ̀ nígbà tí òun àti Tyrell Malacia ń du bọ́ọ̀lù mọ́ra wọn lẹ́sẹ̀. Lẹ́yìn àyẹ̀wò tí wọ́n ṣe sí ẹsẹ̀ rẹ̀ ọ̀hún lánàá, èsì àyẹ̀wò fi hàn pé kò ní gbórí ìjòkó wòran pẹ́ tí yóò fi padà sí orí pápá. Ìfarapa Iwobi jẹ́ àlékún ìṣòro fún ikọ̀ Everton tó mú kí wọ́n máa já lọ sílẹ̀ sí etí bèbè ìjákulẹ̀ nídíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì lẹ́yìn tí ikọ̀ Brighton lù lọ́sẹ̀ tó kọjá. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún ti ọ̀sán òní kò ní jù báyìí lọ. Ká tó dánu dúró lórí ìròyìn náà, ẹ gbọ́ àwọn kókó tí àtìmúwáṣe tìgbọ̀ yínú ìròyìn ọ̀hún. Àjọ elétò ìrìnnà ojú irin ṣẹ́ ìròyìn tó sọ pé wọ́n ti dá ìgbòkègbodò ọkọ̀ ojú irin dúró nítorí ìṣẹ̀lẹ̀ ìjínigbé. Àdúrà ìsìnkú olóògbé tó jẹ́ ọ̀kan gbòógì nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara yóò wáyé lónìí nílùú Ìlọrin. Ìròyìn ilẹ̀ òkèèrè ni a ti fi tó yín létí wípé wọ́n ti ṣetán láti fi òfin de lílo àwọn ohun ìjẹun oníke bíi ṣíbí àti abọ́ oníke. Ìròyìn okòwò láti mú wá sí etígbọ̀ yín wípé òfin ìlànà iye owó tí ẹnìkọ̀ọ̀kan àti iléeṣẹ́ lè gbà yóò bẹ̀rẹ̀ lónìí. Ìròyìn eré ìdárayá láti mú wá sí etígbọ̀ yín pé
Iwobi tó ní ìfarapa yóò padà sórí pápá lóṣù kejì ọdún yìí nífẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ Arsenal. Ẹ gbọ́ iṣẹ́ pàtàkì tí a ní fún yín yìí. Ǹjẹ́ o mọ̀ pé lọ́jọ́ 9 oṣù kínní ọdún 2015 ó wà ní àkọọ́lẹ̀ pé lẹ́yìn ìkọlù ikọ̀ Boko Haram sí ìlú Baga, 7,700 èèyàn ló sá kúrò nípínlẹ̀ Borno lọ sí Chad, nígbà tí bí 1,000 kan há sí Borno sí erékùṣù kan tí ń jẹ́ Kangala ní Lake Chad. Ní báyìí ó ti mọ̀, Diamond FM ń sọ fún ọ lónìí wípé gba ara rẹ kúrò lọ́wọ́ ìfira ẹni sípò ẹrú nínú ọpọlọ. Bí ó bá ní ohunkóhun tí ẹ fẹ́ fi tó àwọn akọ̀ròyìn wa létí, ẹ lè pè sórí nọ́mbà ìbánisọ̀rọ̀ 091606526. Abdul Hafiz Oyewole ni olóòtú ìròyìn yìí. Oloyede Seyi Jacob ló tú sí èdè àbínibí tó mú àṣẹ tí ìgbọ́ yín. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí gbọ́ ìkànnì wa, ìkànnì yín tó ta wọ́n yọ yìí. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ó ń sẹ́lẹ̀ńkẹ́jọ ìkànnì Diamond 88.7 FM ni ẹ má gbé kú o. àwẹ̀ eléyìí ò mú kí ni gbogbo eléyìí tó tún pọ̀ pọ̀ báyìí náà. àlàyé mi ò yẹ kó o mọ̀ wípé ojú lásán ò ṣe wakọ̀ lójú pópó tó bá ṣàǹkan sára. àwẹ̀ àwọn tó ń retí rẹ nílé òsùn wọn ò wò bẹ́ẹ̀ ìwọ ń sàsùn péye omi àbàwọ̀ ràkọ̀ràkọ̀ òdọ́fun tìrín dalẹ̀.